olori aye o kabiyesi re opara tigideru o kono kabiyesi re akikita o olodu olùmọ̀ràn ọkàn ọ̀gbàmù gbámú ojú ọrùn ọ̀sẹ̀ gbámú alágbára gíga òde ọ̀run olùtùnú olùgbéga olùgbèjà olùdáǹdè olùwòsàn olùṣẹ́gun olùpèsè olùgbàlà pátápátá ọ̀làlá o gbòrògodò ògo adániwáyé àtọ́bàjáyé àtọ́bàrà ti bí òkè òkè rìbìtì tí ó ṣe kọlù ni a gbọ́ ìyájú ọkùnrin ogun bàbá mi gbangbagbangba fẹ́ńfẹ́ jọ̀ràn-jọ̀ràn kábìtì kábíyọ́kọ̀ òsì ò onígbẹ̀dùn ara alápádá ògo ọba àjùlọ ọba tìnú ògo wọnú ògo àjọba mátì olórí nínú olórí aránibánisẹ́ ò ọlọ́run ológun ara alárànbarà bàbá ara ẹ ò lára ìwé. Mo wo bi ti mo ba de o bi emi o ba si o lati yan a je pe mo ya laye mo re ha mo wo bi ti mo ti be kabiyesi mo wo bi ti mo ba de o bi emi o ba si o lati yan a je pe mo ya laye mo re ha mo wo bi ti mo ti be January February to fi me o bi emi o ba si o lati yan a je pe